Ifá ló lè ní, Ifá ló lọ́la, Ifá ló lọ́túnla tó fi dijọ́ mẹ́rin ìṣẹ̀ǹdáyé. Akọgúnkọgú òru kọ sísìn dífáfáwó tẹgùn eléyìí tí ń lọ bá wọn lọ́jà fọ̀gànná níbi tó ti gbé ń tẹ wọn lálérinwó. Ẹbọ la pé kọ́ ṣe akú òwúrọ̀ akú ojúmọ́. Ojúmọ́ tó mọ́ wa lé ní ojúmọ́ ire ni. Kùtùkùtù kì í jí ni lẹ́ẹ̀mejì o, ẹ̀kan ní ń jí ni mọ́. Ọ̀yẹ̀ kì í là kí ló bólóko, ẹ̀là kì í bági oko wọ́wé. Ifá tí mo mú wá fún wa lé ní Ifá rẹ̀ ní í ṣe. Àwọn ọkàn ọ̀tún ọpọ́n, àwọn ọmọ Ifá kan. Àwọn ọkàn òsì ọpọ́n, àwọn ọmọ Ifá kan. Ifá kan àti Ifá kan. Eturupon Okanran gẹ́gẹ́ bí bàbá wa Ọ̀rúnmìlà ti fi ṣe kọ́ wa. Ọmọkùnrin kan rẹ̀ Awótẹ́gùn lórúkọ rẹ̀ ń jẹ́. Òun ló ń sùn tó sohun tó sun ọ̀mọ́jú. Ó ń lálàkàlà. Tó bá ti lálà máa ń gbégbá fún inú igbá náà ní ọmọ ìwọ̀n náà ló ń pa gbogbo rẹ̀ sí. Kò wá rírì ọjà jẹ. Ó bá táwọn babaláwo lọ. Àwọn babaláwo wá ní òun sùn lálà àmọ́ ṣe ni kó rúbọ. Ọmọkùnrin náà kí lòun máa ṣe lẹ́bọ? Wọ́n bá yàn kan ẹbọ fún. Wọ́n wá ní kó rúbọ wá rúbọ. Àtìgbà tó ti rúbọ náà gbogbo nǹkan tó wá dáwọ́ lé wáyọ́ sí i. Ó wá ń tà ó rírì ọjà jẹ inú rẹ̀ wá ń dùn jó lójú ayọ̀ lóyún ọba náà máa tún fá ṣe. Àwọn babaláwo ní àkè tún fá ṣe torí tí fa ẹni bá gbé ni aláwo ẹni làáyìn àwa máa yin Ifá máa yin Elédùmarè ọba tó dá gbogbo wa. Ẹ̀yin ọ̀rọ̀ náà tí Fágbà tó fi tẹ̀lé máa jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ rí torí Ifá ló lè ní, Ifá ló lọ́la, Ifá ló lọ́túnla tó fi dijọ́ mẹ́rin ìṣẹ̀ǹdáyé. Akọgúnkọgú òru kọ sísìn dífáfáwó tẹgùn eléyìí tí ń lọ bá wọn lọ́jà fọ̀gànná níbi tó ti gbé ń tẹ wọn lálérinwó tó ti gbé ń tèjà àgùntàn lẹ́gbàá fà. Igbá ẹyùn eréfe ni wọ́n fi ń jì wọ́n àwọn ìyá mi òṣòròǹgà ni wọ́n jẹ́ kọ́ ráyè kẹ́rì ibẹ̀ délé. Ẹbọ la pé kí wọ́n ṣe àjẹ́ àbọ̀jà fọ̀gànná. Abábáwó tẹgùn lórí ẹṣin ọmọ tí a bí ń jọ ìyàwó délé ló ń jẹ́. Ṣé ẹni tí a bá dáfà yìí fún kò ṣe dùbà tó lúwa ẹ̀ tó bá ń sùn tó ń lálàá kí fà ètò ká tó sọ pé Ifá yìí ń ṣe torí Ifá yìí Ifá tó ń ṣe ni torí ẹni tí a bá dáfà yìí fún ẹni náà ó ń tà kò rérè àníṣe ní kí olúwa rẹ̀ kó lọ rúbọ. Tó bá jẹ́ Ifá yìí ló dá fún olúwa rẹ̀ àníkẹ́ni kó olúwa rẹ̀ kó níṣe ní kó lọ rúbọ. Tó bá fi lè rúbọ á wá máa tà á wá máa rérè àwọn èrè tí wọ́n ti gbà lọ́wọ́ rẹ̀ táwọn ayé ti gbà lọ́wọ́ rẹ̀ á wá máa rí gbogbo ẹ̀pọ̀ inú àwa máa dùn ijó ló máa yíjó. Gbogbo àní táwọn náà àárẹ̀rì ọjà jẹ gbogbo nǹkan tá a bá dáwọ́lé àmà yọrí sí rere. Gbogbo àní báláyé fọwọ́ tì inú wa dùn àwọn máa jó àwọn máa yọ̀. Ẹ jọ̀ọ́ ẹ̀yin olólùfẹ́ mi nílé please like this video, subscribe, nọ́mbà tó wà ní ọ̀ndà ẹ pè mí ẹ̀yin tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ bá mi sọ ẹ̀ làbọ̀ yẹn gbogbo àtọ́.